ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé. àtúnjẹ dá mi mo ka orú mu mi. orunú mú ẹ. Màámi ẹ máa wo lẹ̀wẹ̀ má dára yín láàmú ẹ jókòó. kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ sọ pé orun mú láti inú. wọ́n tún ti gbá wọn ni. ege. kọ́sítọ́mà dáadáa ni wọ́n. ó tún ti lọ́dọ̀ owó nù lọ́dún. Màámi mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umura Ali Yusuf International Travels and Tours ní kọ́ bá lọ àìmọye èèyàn tí mo ti introduce wọn tó yẹn pé wọ́n délé báyìí wọ́n ń dúpẹ́ ni ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina accommodation wọn kò lẹ́gbẹ́ hospitality wọn báyìí 100% ni hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí ẹgbẹ́ aram ló máa wà mo ti sọ fún àwọn ni wọn gbọ́. Ali Yusuf. kí ló tún dúró dé máa bọ̀ ní Ali Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá road Owódélé bus stop along Blue road Sùúrùlérè Lagos 0803 512 4441 ọ́fíìsì wa wà nílùú Ìlọrin Ìbàdàn Ọ̀yọ́ Ayétòrò Ali Yusuf International Travels and Tours ìbẹ̀rù Ọlọ́run. ojú tó lé tẹlifíṣàn lóde ẹ̀yin ará ẹ̀ mọ́ wá o ọmọgbọ́n wa ò tún mú làákàyè wáyé ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ ẹ̀yin èèyàn wa ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo bẹ́ẹ̀ bá bẹ nílé ẹ ń bẹ nínú mọ́tò ni ọ̀ ń bẹ níbi iṣẹ́ oníṣẹ́ ọwọ́ ìwọ lákọ̀wé bọ́ wà níléèwé ńkọ́ máa ń wojú tó lé tẹlifíṣàn bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́ bó ṣe níṣẹ́ oṣù ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú ẹ̀mọ̀ pojú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo tẹlifíṣàn ìpátápátá. Hello sir. à ń dá yín lóhùn o. ẹ pẹ̀lẹ́ sà ẹ sà ojú tó lé ló ń sọ̀rọ̀ sà. mò ń gbọ́ o. ní nǹkan ẹjọ́ mélòó kan sẹ́yìn ni ẹ bá àwọn oníròyìn sọ̀rọ̀ tẹ̀rẹ̀ sọ ẹni tí yóò wọlé ìbò gómìnà ní ìpínlẹ̀ Ondo níbo tó fẹ́ wá lọ́jọ́ sátidé. mo máa fẹ́ bẹ̀rẹ̀ pé ṣé ẹ yìí wà lórí nǹkan tẹ̀sán náà bí Ọlọ́run ti fi nǹkan mìíràn yín lórí ìbò náà. ó ti ní àwọn nǹkan míì tí Ọlọ́run fi hàn mí lórí ọ̀rọ̀ ìbò yẹn. ṣé àwọn kó mo sọ fún yín gbà yẹn pé àwọn àjẹ ló fẹ́ yan gómìnà fún wọn. bẹ́ẹ̀ni ẹni àpò. pé gómìnà tó wà ń bẹ̀ yẹn yóò wà náà kándídéètì kan ẹ̀yọ́ wà nù ọ̀pọ̀ wọn máa yan àwọn méjì pẹ̀lú ẹ̀. bẹ́ẹ̀ni. a dẹ̀ sọ lílé ìta sọ láti pé APC ló máa pé àwọn àjẹkù pátì dèké àwọn APC as gómìnà a ní kó fọkàn balẹ̀. ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ìyá rí pé àwọn alágbára kan l'Ondo State wọ́n lọ bẹ àwọn àjẹ dúdú lọ́wọ́ ẹ̀. láti rí pé àwọn àjẹ dúdú gba ipò yẹn lọ́wọ́ gómìnà tó wà ń bẹ̀ APC pé kí wọ́n má wọlé wọ́n má wọlé sí ìbò sátidé láti jẹ́ pé SDP àti PDP ni wọ́n fẹ́ kí ó wọlé pé kíkan wọlé inú wọn bẹ̀. ṣùgbọ́n ní àti oorun ìní àti oorun ọ̀la Friday ni àwọn àjẹdúdú máa bá àwọn àjẹpupa yẹn jà. so tí wọ́n bá dẹ̀ ti bá wọn jà tí wọ́n bá kọ́ńkà táwọn àjẹdúdú bá kọjá àwọn àjẹpupa yẹn àwọn àpájúpa yẹn máa cooperate pẹ̀lú wọn láti jẹ́ pé candidate wọn ló ṣe gómìnà ń bẹ̀. torí candidate wọn ni Agboola yẹn. Agboola Timothy Agboola. àjà ara candidate wọn ni tí wọn kọ́ àwọn mẹ́ta mo sọ pé wọ́n fi sílẹ̀. bẹ́ẹ̀ni. so a jẹ́ pé Agboola yẹn ló máa rule as governor for Ondo State. ìyẹn táwọn ṣùgbọ́n táwọn àjẹ dídí yẹn ò bá defeat àwọn àjẹpupa yẹn. bẹ́ẹ̀ni. a jẹ́ pé APC ìyẹn ni ká sọ yẹn náà ló máa rule. ìyẹn ayélujára bẹ́ẹ̀ni. ṣé ọ̀nà kan wà fún Ayédatiwa. ìjà yẹn náà fẹ́ jà tọ́wọ́ kóun ló àti sọtẹ́lẹ̀ kóun ló níbẹ̀ yẹn. bẹ́ẹ̀ni. ṣùgbọ́n ńgbà tó ti lọ bẹ àwọn àjẹdúdú lọ́wọ́ ẹ̀ láti bá àwọn ẹja kan gbapò yẹn lọ́wọ́ wọn. so tí àwọn tó ń bẹ̀ yẹn tó ń bá ti win so kò sí Ayédára ló níbẹ̀ yẹn. Ayédatiwa ló ní. bọ̀ wọ́n bá ti win a jẹ́ pé PDP náà máa declare for Ondo State. bọ̀ nínú ẹ̀mí so bó ṣe rí nìyẹn. nínú ẹ̀mí gẹ́gẹ́ bí wòlíì ńlá nínú ẹ̀mí tí àjẹdúdú àti pupa bá ń jà ta ló máa ń sábà win ni.
nǹkan tó ṣe yẹn pé dúdú ló máa ń sábà ń win ṣùgbọ́n rèézè tí tá a lè sọ pé báyìí torí káàmù ti church àwọn dúdú yẹn lè máa bá wọn jà kó jẹ́ pé kí wọ́n tó kọ́ńkà wọn ti dìbò so nǹkan tá a lè tó ti yé sí. bẹ́ẹ̀ni. bọ̀ tó bá jẹ́ pé àwọn dúdú yẹn bá fast wọ́n ti kọ́ńkà wọn kò sí wàhálà so bó ṣe rí nìyẹn. fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ gbólóhùn yìí fọ́nrán yìí ọ̀kan náà àwọn wòlíì ńlá lórílẹ̀‐èdè yìí prophet Faleyinmu Olagoroye àwọn náà ni wọ́n ń bá wa sọ̀rọ̀ lórí bí ìbò ọjọ́ àbámẹ́ta sátidé tó ń bọ̀ yóò ṣe lọ ní ìpínlẹ̀ Ondo. Sájà àsìkò ìyàbá náà ti sọ pé gómìnà tó wà lórí àlééfà ní àsìkò yìí Ayédàtiwa òun ni yóò wọlé ṣùgbọ́n ọ̀rọ̀ ti wáyé báyìí nítorí pé àwọn àjẹdúdú àti àjẹpupa wọ́n fẹ́ gbéná wojú ara wọn lórí ẹni tí yóò di gómìnà ẹni tí ó bá dẹ̀ win láàrin àwọn àjẹdúdú àti pupa òun náà ni ipò náà yóò bọ̀ sí ìyẹn ni ohun tí prophet Faleyinmu Olagoroye tí wọ́n bá wa sọ ní àsìkò yìí. Bàbá hello mo ń dá yín lóhùn. so táwọn kìnnì bá yín kọ́ àwọn Ayédàtiwa tó máa pè yín pé bàbá yìí bá ṣe nǹkan sí ìjọ ní nǹkan tẹ̀lé ṣe. èmi ò lè dá sí i sọ mi Ọlọ́run sọ pé kí n má dáhùn sí politics. so káwò wọn nǹkan tó fi hàn mo sọ fún yẹn. bó ṣe ní nìyẹn. ọ̀ká tó máa lọ ẹ bá ṣàdúrà fún Nàìjíríà. Olúwa Ọlọ́run ọ̀rọ̀ bá gbàdúrà fún orílẹ̀-èdè yìí jẹ́ ó dẹ̀rọ̀ Jésù Kristi Olúwa wa àmín. Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel. Subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.